àlàáfíà tayọ. Ìlera lọ́rọ̀ kórede. Àlàáfíà tayọ. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ́n, ilé ayé yìí ló mọ̀ ọ́n. Àlè rẹ̀ ní bá ní ṣiṣẹ́, àlè rẹ̀ ní bá ní kọ́lé, àlè rẹ̀ ní bá ní náwó, àwò rẹ̀ ní bá ní ṣàìsàn, ká tọ́jú ara wa. Àlàáfíà tayọ. Ìlera lọ́rọ̀. Àlàáfíà tayọ. Ìlera lọ́rọ̀ yìí ó kórede. Àlàáfíà tayọ. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ́n, ilé ayé yìí ló mọ̀. Àlè rẹ̀ ní bá ní ṣiṣẹ́, àrùn rẹ̀ ní bá ní kọ́lé, àrùn rẹ̀ ní bá ní náwó. Ó ṣe jẹ́ mi sọ̀rọ̀. Àlàáfíà tayọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa lẹ́yà ara tó dára. Ó fẹnu ṣe bóde, ó fẹyín ṣe bọ́gláàrì. Ó fọkàn ṣe transformer, ó fi ṣan ara ṣe wáyárì rẹ̀. Ó fẹ̀jẹ̀ ṣe kọ́rẹ́ǹtì tí yóò dẹ̀ fi kan para wọn lára. Ẹ̀hún tó dára lásìkò, ohun tẹ́yẹ bàjẹ́ lẹ́yẹ máa gbé fòkórede. Àlàáfíà lògùn ẹ̀mí o. Ìlera lọ́rọ̀ mo wí. Àlàáfíà tayọ. Ìlera lọ́rọ̀ kórede dánẹ́. Àlàáfíà tayọ. Àlè rẹ̀ ní bá ní ṣiṣẹ́. Àlè rẹ̀ ní bá ní ṣiṣẹ́. Àlè rẹ̀ ní bá ní kọ́lé. Àlè rẹ̀ ní bá ní náwó. Àwò rẹ̀ ní bá ní ṣàìsàn. Àtọ́jú ara wa. Àlàáfíà tayọ. Láyé tí mo wá máa gbádùn ara mi. Ayé tèmi gan wà máa gbádùn ara mi. Gbogbo Ọ̀nà tó wá ṣe kókó láti gbádùn ara jù ó ní tí ara bá wà ní àlàáfíà tó péye. nǹkan ẹ padà ṣùgbọ́n. Àná náà tó dára jù láti tọ́jú láti gbádùn ara ó ní ká tọ́jú ara wa o. Torí ara tá à ń rí yìí, ara tá à ń wò yìí, bí nǹkan bá ṣe ara, gbogbo ohun tó ń bẹ láyìíká tó ní ṣe pẹ̀lú àwùjọ tó ní ṣe pẹ̀lú ẹni tó lára gbogbo ẹ̀ ní nǹkan ṣe o. Ìdí gan-an ló fi ẹ̀ka mójútó ìlera ara wa. Eléyìí gan ló jẹ́ àgbé ètò yìí kalẹ̀ tá a pè ní ìlera lọ́rọ̀ ní ìkànnì JDN 101.5 FM. Number 1 Choice Street, Joyce B Road, Òkè Àdó nílùú Ìbàdàn. Mo fẹ́ dogun. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ́n, ilé ayé yìí ló mọ̀. Ilé ayé ló mọ̀. Ìkànnì tọ́lọ́run ọba mi gbà fún ìkànnì tọ́lọ́run ọba mi yọ́nú sí. Orí adé Peter Olúwagbénga lórúkọ tèmi, dókítà yín lórí afẹ́fẹ́. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Ètò yìí la gbé kalẹ̀ nítorí ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Láti rí pé ẹ wà lálàáfíà tó péye, orí ètò yìí la ti máa ń dá yín lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Gbogbo àwọn àpẹẹrẹ tẹ́yin máa ń rínú àgọ́ ara tẹ máa ń wò pé kò jẹ́ nǹkan kan. Ó jẹ́ mẹ́wàá. Orí ètò yìí la ti máa ń yànnàná rẹ̀. Ó ṣe jẹ́ mi sọ̀rọ̀. Orí ètò yìí la ti máa ń jẹ́ kó yé wí pé ẹ nílò láti bójútó àgọ́ ara yín. Orí ètò yìí la ti máa ń jẹ́ kó yé yín pé ẹ má ṣe fojú kékeré, ẹ má fi wo ohun tó ń ṣe yín. Bẹ́ẹ̀ bá ti rápẹrẹ kan, ẹ lọ sọ́dọ̀ dókítà. Ẹ lọ sílé ìwòsàn, ẹ ṣàyẹ̀wò tó yẹ lásìkò tó yẹ. Nítorí béèyàn bá kọ̀ tí ò ṣe ohun tó yẹ lásìkò tó yẹ, ó ṣeé ṣe kó wá ṣe ohun tí ò yẹ lásìkò tó ti bọ́ sórí.
ó fọkàn ṣe transformer ó fi ṣan ara ṣe wáyárì rẹ̀ ó fẹ̀jẹ̀ ṣe kọ́rẹ́ǹtì tí yóò dẹ̀ fi kan para mọ́ lára ẹ̀hún tó dára lásìkò ohun tẹ́yẹ bàjẹ́ lẹ́yẹ máa gbé fòkóre dé. bí mo ṣe ń sọ lọ. àlàáfíà lògùn ẹ̀mí o. ìlera lọ̀rọ̀ mo wí. àlàáfíà tayọ. bí mo ṣe ń sọ lọ. ìlera lọ̀rọ̀ kórè. ẹ jẹ́ á mójútó ara wa o. àlàáfíà tayọ. mo máa ń sọ̀rọ̀ kan kódà dókítà mi gan máa ń sọ. àlèrẹ́ni bá ní ṣiṣẹ́. wọ́n ní ká fóúnjẹ ṣoògùn ká má bàa fògùn ṣóúnjẹ. àlèrẹ́ni bá ní náwó. ẹ jẹ́ á tọ́jú ara wa dáadáa. ṣàìsàn àtọ́jú. kí la fẹ́ gbé yẹ̀wò lórí ètò lónìí. àlàáfíà tayọ. ìjẹ́ ẹ mọ̀ pé bọ́mọ ṣe ń jogún ilé tó ń jogún ọkọ̀. ìjẹ́ ẹ mọ̀ pé bí àgbàlagbà gan ṣe ń jogún nǹkan lọ́wọ́ ìran tó ti lọ bẹ́ẹ̀ náà lèèyàn ṣe lè jogún àìsàn. lágbára ọlọ́run a ò ní jogún àìsàn. gbogbo àwọn tó ń bẹ nílé ìwòsàn ọlọ́run ọba mi yóò wọ lásìkò yìí yóò fún yín lálàáfíà tó péye. gbogbo nǹkan tá a bá padà nù láyé o a lè rí gbogbo ẹ̀ padà ṣùgbọ́n tá a bá jà láfíà nù a ò lè rí. àní bá a bá jọ àlàáfíà nù a lè rí i. bákan bọ̀ o. bí mo ṣe ń sọ béèyàn bá ṣe ń jogún ilé tó ń jogún ọkọ̀ ó ṣeé ṣe kéèyàn tún jogún àìlera tó péye. ọ̀bọ̀ amọ̀. eléyìí gan ló fẹ́ ká gbé ohun tí a pè ní inheritable disease. ọ̀bọ̀ o. ìyẹn àwọn àkójọpọ̀ àìsàn téèyàn lè jogún bó ṣe ló fẹ́ ta ká gbé wò lórí ètò lónìí. ẹ láwọn àìsàn wo lèèyàn lè jogún owó láyé. ó lè já àwọn àìsàn tẹ́yìn ń ròyìn ó dẹ̀ lè já àwọn yẹn tẹ́ ẹ rò. torí náà la ṣe láwọn akọ́ṣẹ́mọṣẹ́ èyí tá a máa ń gbé wá lọ́sọ̀ọ̀sẹ̀ sórí ètò ìlera lọ́rẹ̀ wọ́n ti wà ní ìkàlẹ̀ wọ́n ti wà kíkẹ́ bí ìbọn bí mo ṣe máa ń sọ. ilé ayé ló. dókítà ẹ bá mi kí gbogbo àwọn aráalé tí wọ́n ń gbọ́ wa tí wọ́n dẹ̀ ń wò wá nílẹ̀ àti lókè òkun. ẹ ṣé púpọ̀ gbogbo ìtẹ́tí ń gbọ́ wa and we so much appreciate your date with us every week. Dr. Shone Olatoye Oluwatosin is my name and with me today is Opeyemi Alalade and Damilola Adetunji. Ẹ ṣé púpọ̀ gan ni. Ribi nice àti kéwà arábà ń bí. Dókítà a máa ń jogún ilé a máa ń jogún ọkọ̀ kódà ọmọ lè jogún aṣọ ìyá ẹ̀ ọmọkùnrin lè jogún aṣọ bàbá ẹ̀ ẹni wọ́n ti máa ń jogún àìsàn àwọn àìsàn wo ni lèèyàn lè jogún bí èèyàn ṣe ń jogún ilé tó ń jogún ọkọ̀. ẹ ṣe wọ́n tẹ̀ tún jogún nǹkan tó wà ní bank account. èèyàn ti lè jogún owó èèyàn lè jogún góòdù gan bọ́ ẹ tí wàá níyàn tí lè jogún àìsàn. bẹ́ẹ̀ ni òun ló ń pè ní genetic disorders. òun ni àwọn disorder tí àwọn nǹkan tí ò nǹkan tí ò lọ déédéé tí ò lọ déédéé bẹ́ẹ̀ tíyàn ní láti ara òbí. kò wá ń ṣe dandan kójó bí o even grandparent àbí lineage lè jẹ́ ìran tó ti bí ìran kẹta ìran kẹrin. bẹ́ẹ̀ ni so òun là ń pè ní genetic disorders àwọn ni inherited diseases. àwọn àìsàn wà ní àwọn àìsàn tí èèyàn lè jogún. Okay, generally, genetic disorders occur when a mutation, affects your genes or when you have wrong amount of genetic materials. Mutation, that's a permanent change or alteration in the arrangement of, of cells in the DNA. Ìyẹn bí wọ́n ṣe ń tò àwọn cell tó wà nínú so of course DNA iṣẹ́ ẹ̀ ni instruction of cell functioning ló máa fún bí cell ṣe máa function àti characteristics wọn that makes them unique níṣẹ́ DNA so tó bá ti ní ó ti ní change tó ti yàtọ̀ ó máa di disorder that's genetic disorder
So ajele sọ, we have abi àwọn monogenic. And now tó ń pè ní monogenic, that's a single gene disorder. Any àwọn complex, that's a multifactorial. Ajele ní chromosomal. So irú chromosomal, of course, it affects the structure that hold the genes, the DNA within each cell. That's the chromosomes. Anti-complex that tún pè ní multifactorial. This disorder stem from combination of gene mutations. So àti ṣàlàyé mutations yẹn, àti ṣàlàyé fún wa. So àwọn bẹ́ẹ̀ ṣe wá béèrè pé àwọn common genetic disorder tá a máa ń rí, of course, there are many types, but nínú ẹ̀ náà ni ti chromosomal Down syndrome. Dókítà ṣe rí àyìn àgbà ní tẹ̀yìn bá ṣe ìbò ńlẹ̀ àná, ṣe rí àwọn táàmù tẹ̀ ń lò yẹn, mo fẹ́ kẹ́ ẹ máa bá wa gé ní ọ̀nà tẹ́ pé á lè yé àti ẹni tó mọ̀ ń pa àtẹni tí ò mọ̀ ń pẹ̀. Ẹ sọ pé tó bá sọ òyìnbó ńlẹ̀ àná kí ló máa ṣe? Èèyàn máa tu náà ni pé kẹ́ bá wọn tú àwọn medical terms yẹn ní so tí Down syndrome yẹn náà ló máa ń fẹ́ jẹ́ kọ́ ọmọ máa ṣe dáadáa, tó máa ń jẹ́ kọ́ ọmọ máa ṣe. Àwọn disorder yìí ṣé gbogbo parts ó ní àwọn parts tó máa ń múnú ara àbí inú ẹ̀jẹ̀ gangan ló máa ń wà? Òun náà lákọ̀ọ́ra ṣe majorly kátẹ́wọ́kọ́ pín sọ́nà mẹ́ta náà. Ok, yẹn oríṣiríṣi ẹ̀ tó wà bí. Bẹ́ẹ̀ ni, so òun la fi sọ bí monogenic disorders, cystic fibrosis, deafness, tó bẹ̀rẹ̀ congenital, kí wọ́n dití láti tọ́bí. Láti inú oyún. Bó ṣe ti get ẹ̀. So irú àwọn kan yẹn bíi sickle cell disease, Church's disease, irú àwọn yẹn, of course sickle cell yẹn máa ring bell, àyè máa sọ̀rọ̀ lórí yẹn náà. Hemochromatosis bíi iron overload, like bronze blood, àti sọ in one of our programs náà, tó máa jẹ́ kí wọ́n máa pupa. Ẹ dúró pé bóyá bàbá ń jẹ́ aláwọ̀ dúdú, ìyá náà jẹ́ ọmọ wa dédé pupa àbí? Kò wá ń ṣe pupa bíi tàfihàn, ó máa mọ́, so iron overload ni bẹ́ẹ̀ ni, ó máa mọ́, but tá a bá ní bíbá àwọn rí pé clean skin oúnjẹ bẹ̀ta. So ìyẹn náà disorder ti ni. So ẹlòmíì a ní ọ̀kan náà láti òkè òkun tá a ṣe àwọn treatment related sí, ó jẹ́ ní bàbá òun ló rí bẹ́ẹ̀, àwọn òbí òun rí bẹ́ẹ̀, but òun kàn ń pé handsome man now. So genetic disorder ni tí ọmọ lè jogún, òun láfi yọ sọ hemochromatosis, iron overload. It happens when body absorb and store too much iron. Of course, body need the iron to function, and too much can become harmful. Over time, the extra iron can build up in organs like liver, heart, pancreas, and cause serious damage. Pé gbogbo nǹkan níwọ̀n tú, kò gbọ́dọ̀ pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ pọ̀ jù. So irú yẹn àwọn àìsàn tó máa ń jogún bá nìyẹn. Akọrin pé ó ń pupa, but nínú ẹ̀gan a máa wọ́n pé òun wà right. Bí àgọ́ ara yẹn wò ní. Ìta ni òun ló máa ní ó ní body kò ní engine. So of course we are more familiar with sickle cell disease nípa ti genotype àwọn òbí. Dókítà, àwọn àìsàn yẹn ní pé ó pín sí ọ̀nà mẹ́ta. Ṣé ti mọ ẹnu bà mẹ́tẹ̀ẹ̀ta báyìí àbí? Rárá, a ṣe ń sọ ti single gene monogenic láṣẹ. Ok, abala kan nìyẹn tẹ́ ṣe ń sọ yẹn àbí? So a jẹ́ sọ ti chromosomal disorders yẹn ni tá a sọ ti Down syndrome tó máa ń jẹ́ kó mọ ojú ọmọ roboto tó nílé ṣe bí àwọn ẹgbẹ́ ṣe ń ṣe. Ìyẹn ẹyin ojú àbí appearance ẹ̀? Bẹ́ẹ̀ ni, ojú ẹ̀. A yàtọ̀ sí normal. Ẹ ṣàlàyé kó lè yé àwọn. As in, ṣé ojú yẹn ẹyin ojú lẹ̀ ń sọ ni àbí báwo? No, okay, ọmọ ní bí ọmọ yẹn ò pick, wọ́n á ní dídìrín ni, something like that. Ok, pé àgọ́ ara ẹ̀ ò jí pépé. Ọpọlọ ẹ̀. Ok. Pé ẹ̀yà àti rí ìkan náà tó yẹ pé 4 years ló fi ṣe JSS2 kó tó dín pé kó jókòó sílé, ọpọlọ ò lè kọjá kúrò ń bẹ̀. So ọpọlọ yẹn ọdún mẹ́rin kò ní ohun tẹ́ ẹ gbìyànjú láti sọ ni pé ọpọlọ yẹn á kéré sí ọjọ́ orí àbí?
ara ẹ̀ ò ní lè gbé àwọn nǹkan dáadáa bó ṣe ń ṣe ó lè wọ studio kó yọ headphone létí gbogbo wa ó jẹ́ máa bá ara ẹ̀ rìn. so àìṣedéédé kan náà nìyẹn lọ́tọ̀ àbí. bẹ́ẹ̀ ni. dókítà mo fẹ́ ká mú àwọn yẹn tó common tó jẹ́ pé àwọn èèyàn tá à ń fojú sí lára àbí yẹn tá à tiẹ̀ fojú sí díẹ̀díẹ̀ mo fẹ́ ká mú àwọn yẹn. ok méjìlá ṣe sọ náà major ones. Okay. As the monogenic chromosomal disorder, that's the chromosomes, and then the complex multifactorial disorders. Inú yẹn náà la rí arthritis, sọ́gun, a rí cancer, a rí diabetes, spinal bifida, ti migraine headaches. Ẹgbẹ́ kan. Kí ẹgbẹ́ orí kan dédé máa fọ́yàn. Wọ́n fọ́ bàbá fọ́ wọn náà tó bá lọ sóko náà lọ ti notice ẹ̀. So irú ẹ̀ ni multifactorial disorders. So èyí tó tẹ̀ wá ṣe cancer, diabetes yẹn wá nǹkan tó jẹ́ pé ó ṣe ní láàánú ni. Torí ìtọ́jú ẹ̀ náà kò ń ṣe child's play, kò ń ṣeré ọmọdé. Dókítà mo fẹ́ ká ti bí ìbá ìwò ẹ ti ṣàlàyé oríṣiríṣi àwọn àìsàn yẹn. Ǹjẹ́ ó ṣeé ṣe kí òbí tí ara ẹ̀ tó dápé ní ojú tá à ń rí pé ẹni yìí ó dápé àbí bóyá ó tiẹ̀ ti ṣàyẹ̀wò wọ́n rí pé àwọn dápé kí irú ẹni bẹ́ẹ̀ wá bí ọmọ tó wá jogún àìsàn bóyá ọmọ yẹn ẹ mọ̀ pé àìsàn tẹ́ ń sọ yìí pé ó lè pass lára òbí sí ọmọ ẹ tí wọn ló lè wá láti bẹ́ẹ̀ bí ìran kejì sí ọmọ tí wọ́n bí nísìn bó ṣe ń ṣe kí òbí tó dá pé kó bí ọmọ tó jogún àìsàn. bẹ́ẹ̀ ni. lọ́nà wo. tẹ́ bá rí àwọn tó ní autism, down syndrome, ìyá ò ní bàbá ò ní àwọn special school ló máa fi wọn special needs, children with special needs ló máa mú wọn lọ. ẹ máa rí wọn ìmí ilé apá ẹ̀ lè wà láyé kọ́rùn wọ́ ọmọ sẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́mí lè máa dàtọ́ ní ọmọ mi kò ní jáfáfá. so tó yẹ pé nǹkan bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe àwọn òbí ẹ̀ ṣé kì í ṣe pé bóyá torí àwọn àgbàgbọ́n pé bóyá àbígbà tí wọ́n fẹ́ tán lóyún ẹ̀ wọ́n lo oògùn kan ní oyún àbí wọ́n ṣe nǹkan kan ní oyún. àbí náà lọ́mọ máa sọ wọ́n mọ bí lineage yẹn ṣe rí. so ó ṣe ń ṣe tó yẹ pé kì í ṣe pé ó kọ́ ní ṣẹlẹ̀ ó ti wà nínú family. ó ti ṣèyàn kan rí sẹ́yìn àbí. ó tẹ àwọn lómìn tẹ wá ní àti ní lómìn tó ní tó wà autistic like èèyàn méje ó ti ká méje nínú family wọn kó òun kìnnìkan so gbà tí ọ̀rọ̀ marriage pa wọ́n pọ̀ ìlú òyìnbó ni so lọ́wọ́ arín pé kí ló ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ìbá yẹn wọ́n wá sí nàìjíríà lọ́wọ́ ṣọ̀ arín pé bó ṣe ń lọ ní sáìdì ọkọ nìyẹn. fún ẹ̀yin tẹ́ bá ń ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa orí ètò ìlera lọ́rọ̀ lẹ́wà ní ìkànnì JDN 101.5 FM. ohun tá à ń gbé yẹ̀ wò lónìí ó ní àwọn àìsàn tọ́mọ lè jogún látara òbí tàbí àìsàn tọ́mọ lè jogún láti bí ìran kejì sí ìran kẹta. dókítà ti ṣàlàyé oríṣiríṣi àwọn àìsàn bẹ́ẹ̀ àbí ká sọ pé àìlera bẹ́ẹ̀ wọ́n ti ṣàlàyé síwájú. tẹ́yìn náà bá náwọn ìbéèrè ẹ máa fi pamọ́ tó bá tó àsìkò máa ṣí ojú òpó fún àwọn ìbéèrè náà. ẹ dẹ̀ lè lọ sórí ẹ̀rọ Facebook wa ìyẹn JDN Radio 101.5 FM láti lọ fi àríwísí yín kẹ́yìn náà lọ fi síbẹ̀. lójú Facebook Adékúnlé Rilwan Dere Sport wọ́n ní well done bro ẹ ṣé gan. dókítà àwọn àìsàn tí à ń sọ ipò ọmọ lè jogún yìí ṣé ó ṣe ń ṣe kí èèyàn ti rí àpẹẹrẹ láti inú oyún àbí gbà tọmọ yẹn bá délé ayé ni wọ́n á tó rí àpẹẹrẹ pé ọmọ tá a bí yìí àìsàn tó ṣe bàbá kan ó wà lára ọmọ yìí ṣé gbà tó bá délé ayé ni àbí àyẹ̀wò lè fi hàn láti inú oyún. of course tó bá ti bí náà ni gbọ́mọ́ máa
develop on a neutral level. So ibẹ̀ lọ́ máa ti rí pé ilé ó yàtọ̀. èmi lè dín pé àìtètè rìn, èmi lè mú breathing problem wá. Cognitive deficits when the brain. ẹ̀ ń sọ àwọn àpẹẹrẹ tí wọ́n lè máa rí. bẹ́ẹ̀ ni bá ti rí o. So definitely torí àwọn mi wà tẹ́ pé bó ṣe yẹ kọ́ mọ ṣe nínú oyún náà lọ ṣe. tó jẹ́ pé gbogbo àyẹ̀wò á fi hàn pé ọmọ náà ó wà position tó da, ẹ̀jẹ̀ tó, omi tó, ṣùgbọ́n bá tó bá délé ayé ni ìyípadà máa wá dé. wọ́n á jẹ́ ọkọ̀rin pé ok bó ṣe ń dàgbà kò sọ̀rọ̀ bet tó bá ń bá sọ̀rọ̀ ó ń ṣe bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ akọ̀dá máa ṣeré. ó di ọdún 2, ó di 3, ó di 4 wọ́n á lọ gbé ṣàwáníyà pé deaf ni pé kò lè sọ̀rọ̀ bet wọ́n rí pé ó ń ṣe àwọn kankan, so wọ́n á sì ní ká ṣe máa wò náà ni wọ́n ní àwọn ìtọ́jú náà tó máa fún ó ti di ọdún 4, ó di ọdún 7 irú ọmọ bẹ́ẹ̀. So bí tó bá ti wá wò lọ ṣe máa rí full diagnosis ẹ̀ ok báyìí ni but ẹja ṣe máa wò ó náà. dókítà, ìbéèrè mi tí mo fẹ́ béèrè ni wípé ṣé gbogbo àìsàn tí ó bá ṣẹlẹ̀ nínú bóyá tó ṣe bàbá tó ṣe ọmọ, ṣé gbogbo ẹ̀ náà ni àjogúnbá àìsàn? no kò ń ṣe ọmọ òun mú gbogbo ẹ̀, of course 50 lọ́dọ̀ ìyá 50% ní ìdajì lọ́dọ̀ bàbá ìdajì lọ́dọ̀ màmá, ó tiẹ̀ lè má mú kankan. ẹ̀ ń sọ pa cell bó ṣe lè mú bọ́mọ ṣe lè mú kò ń ṣe dandan, but tó bá ti ṣe òbí ọmọ máa ní láti wàtà alert, so a ṣe máa sọ̀rọ̀ nípa prevention àwọn lifestyle àwọn kan bẹ́ẹ̀. má ṣe lògùn without doctor's prescription mo tẹnu mọ́. dókítà, ẹ jẹ́ ká mú àwọn àìsàn tí ó máa sábà ṣe àgbàlagbà, ẹ jẹ́ ká mú bí ìtọ̀ ṣúgà ìyẹn diabetes, lára àwọn àìsàn tẹ́níyàn lè jogún náà ni. irú àwọn àìsàn irú bíi ti diabetes yẹn, tàbí bóyá ṣé èèyàn lè jogún ìfúnpá náà, ìfúnpá tó ga yẹn high blood pressure? bẹ́ẹ̀ ni sàn. ó ṣe ń jogún irú ìyẹn téèyàn bá ti wá rí i pé bóyá ìyá bàbá mi nǹkan báyìí ó máa ṣe grandma, téèyàn dẹ̀ ti mọ̀, ṣé àwọn ẹbí yòókù ṣé wọ́n nílò, kí ni ìgbésẹ̀ tó nílò láti gbé láti lè mọ̀ pé sódà wọn ò ní ṣe, mi ì sọ pé bóyá àwọn ìgbésẹ̀ láti dènà ẹ̀ o, bọ́ àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé bóyá wọ́n ti rí pé àìsàn yìí ó mú grandma o, ṣé àwọn àyẹ̀wò kan náà máa ṣe ni láti mọ̀ wípé bóyá ó máa mú A nínú ẹbí àbí kò ní mú B? Kí ni àwọn ṣàyẹ̀wò náà máa ṣe ní àbí ìgbésẹ̀ wo náà máa gbé? ṣé ìbéèrè mi yé yín dáadáa? bí jẹjẹrẹ cancer tí yàn ti ní pé màmá èèyàn ní breast cancer àbí màmá èèyàn ti torí ẹ̀ lọ, ọmọ tó ń tẹ̀lé gbọ́dọ̀ máa ṣàyẹ̀wò tó ní ṣe pẹ̀lú àìsàn yẹn, breast cancer àìsàn yẹn torí àwọn àìsàn tí wọ́n bá tètè mú early kò sí àìsàn tó lè handle. irú àwọn jẹjẹrẹ yẹn máa ń tètè yàwọ́ ni, ó jẹ́ lè tètè spread, so ibi tí problem òun wà nìyẹn. kò ń ṣe pé cancer ò wà treatable but time ni, kò ń ṣe ìgbà tó bá ti bà nǹkan jẹ́. so tí wọ́n bá ti ń ṣe àyẹ̀wò kíní ti wà ń bẹ̀ o, kò sáré da treatment bò. àwọn treatment yẹn ṣì wà tó lè mú at early stages 1 or 2, stage 1 stage 2 á sáré mú, but kíyàn filẹ̀ àbí kíyàn máa rí àwọn àpẹẹrẹ kó máa wọ́n pé àyánu máa ṣẹlẹ̀ tí ò gbé gbèsè medically. so ìgbà tó bá máa rí àwọn pé stage 4C depending on the grading. so nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni pé téèyàn bá rí i pé téèyàn tiẹ̀ lórí ọ̀fẹ́ tó mọ̀ pé àìsàn báyìí náà ló pa ó pa bóyá bàbá àbí ìyá kan o nínú ẹbí, àìsàn yẹn ó yẹ kéèyàn tètè mójútó láti ìbẹ̀rẹ̀ kó gbé ìgbésẹ̀ lé lórí. kí wọ́n máa ṣàyẹ̀wò ni. ẹlòmíì á kọ̀ wọ́n pé ẹ mọ̀ pé èèyàn rí history àwọn maybe grandparents kò sàkọọ́lẹ̀, kò ń ṣe pé ok o hospital báyìí ló ń lọ o grandpa yín nílé lélẹ̀, kò ń ṣe gbogbo èèyàn ló ní orí ọ̀fẹ́ yẹn. so but tí wọ́n bá wò á kàn ń pé nǹkan tó ṣe with testicles ló ṣe grandpa, ó ṣe àbúrò grandpa,
ó ṣe bàbá òun nígbà tó wà young ó ti yẹ kọ́ ọmọ yẹn náà wò pé yẹ kó náà ti kó gajẹ. aláboyún onígbò mìíràn tó lè lọ kọjá sí onípele ra lọ́rọ̀. Dókítà, àwọn àìsàn téèyàn máa ń jogún ìpápá láti ara ọmọ sí òbí bí ọjọ́ orí wo ni àwọn àmì ẹ ṣe máa ń farahàn pé bí ọjọ́ orí wo ni irú ọmọ bẹ́ẹ̀ máa wà. Ó depend irú àìsàn tó bá jẹ́ irú jẹjẹrẹ of course from 35 years wọ́n máa ń kíyàn lọ ṣàyẹ̀wò breast cancer láti 35 years so tó bá jẹ́ pé ó tẹ̀ fẹ́ wà ń bẹ̀ wọ́n á tètè wọ́n á dáwọ́ bò á jẹ́ wọ́n á kàn ká ẹ̀. Doctor's attention if you need solution. ọlọ́run ọba ti mú ogun bílẹ̀ afúnni ni wọ́n sọ. fún ẹ̀yin tẹ́ bá ń ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ohun tá à ń gbé yẹ̀wò ni àwọn àìsàn téèyàn lè jogún. má ṣe lògùn. bẹ́ẹ̀ ni láti ara òbí sára ọmọ. mo tẹnumọ́. àwọn àìsàn bíi síkúsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìtọ̀ ṣúgà, jẹjẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ náà bá ní ìbéèrè kan tàbí méjì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ dókítà bóyá àwọn àìsàn yìí ẹ̀yin gan ti ń rí àwọn àpẹẹrẹ tí wọ́n ti kà síwájú abẹ́ níyì tó tẹ́ rí lára ọmọ ẹ wá fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ dókítà ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọlé agbára tá a wà yìí 07048001015 07048001015. tàbí 08022102163 08022102163. má ṣe lògùn without doctor's prescription. dókítà kí ni àwọn àǹfààní tó wà ń bẹ̀ pàápàá èyí tó ní ṣe pẹ̀lú síkúsẹ̀ kí ni àǹfààní tó wà ń bẹ̀ pé kéèyàn tètè ti mọ nǹkan yìí láti ìbẹ̀rẹ̀ kó tó dín pọ́ ọmọ yẹn gan wálé ayé. hello ẹ kú ọ̀lẹ́. yes ma kí lórúkọ yín bolẹ̀ tí ń pè. kí ni ìbéèrè tẹ ní fún dókítà wa lórí ohun tá à ń gbé yẹ̀wò. ìbéèrè tí mo ní ni pé kí ló máa ń fà á tó jẹ́ pé ẹ̀gbẹ́ orí máa ń fọ́yàn. tí ẹ̀gbẹ́ orí akọ́dédé máa fọ́yàn. bẹ́ẹ̀ káàdì máa fọ́yàn tí èdè ní. ṣé ó jẹ́ lemọ́lemọ́ àbí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló ń ṣẹlẹ̀. ẹ̀kọ̀ọ̀kan. kí láwọn ni àwọn ìgbésẹ̀ tẹ ti gbé lórí ẹ̀. mo ti lọ sí sẹ́ńtà mo lọ ṣe test mo ṣe bp mi time kan wọ́n ló high later wọ́n tún reduce for ẹjọ́ mẹ́ta mo tún notice pé orí ẹ̀gbẹ́ yẹn ti ń pọ̀ ní ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan. ẹ̀kú sọ àlà dókítà máa dá yín lò. ẹ ṣe gan-an. hello. hello ẹ kú ọ̀lẹ́ sà. ẹ pẹ̀lẹ́ kúrọ̀lẹ́. yes sir. orúkọ mi ni ọládèjì ma mò ń gbé ní olúyọ̀lé ẹ̀sẹ̀. ẹ káàbọ̀ sórí ètò sà. yes sir ẹ ṣe gan sà o. inú mi máa dùn púpọ̀ pé mo láǹfààní láti gbọ́ yín lénìí. inú wa náà dùn láti gbọ́ yín sà o. a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àwọn èèyàn ńlá látẹ̀ ń gbé wá síbi ètò yín gbogbo ó dẹ̀ múnú wa dùn lágbára ọlọ́run iwájú nílé iṣẹ́ yìí ọmọ lọ. àmín ọlọ́run àmín òkè ilẹ̀ mọ̀ lọ o. àmín àmín. mi ò mọ̀ bóyá kí n tó join ní programu yìí bóyá ẹ ti sọ̀rọ̀ nípa prostate enlargement. òkè lára àwọn àìsàn téèyàn lè jogún àbí. tó lè jogún bẹ́ẹ̀ ni. àti ìmẹ́nudé bẹ̀. mo fẹ́ béèrè ìbéèrè pé ṣẹ́rí mo mọ bàbá kan ó ní àwọn ọmọ tó pọ̀ ó ní àwọn ìyàwó díẹ̀ ó dẹ̀ ní àwọn ọmọ tó pọ̀ nínú àwọn ọmọ yẹn ó ti mọ 5 tó jẹ́ ọkùnrin tó ti ní prostate enlargement. bàbá tó bí àwọn ọmọ yìí náà ó ní prostate enlargement in fact ó wà lára nǹkan tó mú kó kú. so ǹjẹ́ prostate enlargement yẹn tàbí prostate problem yẹn ṣé ó wà lára àwọn àrùn tí èèyàn lè jogún lára àwọn òbí? bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni
ǹjẹ́ nǹkan kan wà táwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ tó kù lè ṣe. káwọn náà má bàa forí kó. ẹ ṣe ìbéèrè tó dáa ni dókítà máa dá yín lò. ẹ ṣe gan sà. ẹ ṣe sà. dókítà jẹ́ ká kọ́kọ́ mú ìbéèrè ti àkọ́kọ́ tí mọ́mítàn pè yẹn Mrs. Fúnmiláyọ̀ láti odò ọ̀nà àbí àpáta. wọ́n ní ẹ̀gbẹ́ orí ó máa ń fọ́ àwọn. mo dẹ̀ béèrè pé kí ni àwọn ìgbésẹ̀ tán ti gbé. wọ́n náwọn ti yẹ ìfúnpá wò pó gàǹgbà kan kí ni ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ lé lórí. diagnosis ni wọ́n ní láti ṣe ìwádìí investigate. dáadáa tó jinlẹ̀. bẹ́ẹ̀ ni ká tó sọ pé nǹkan báyìí a kò lè sọ pé migraine ni. migraine is a neurological disorder. It's more than headache, not an ordinary headache to say. So a lè sọ pé migraine kìíní kan a máa wádìí kí ló fà á. ẹlòmíì gan-an ó lè jẹ́ pé egbò àbí ìrora ó lè jẹ́ sọ́gun gan wà lára arthritis. tó máa rìn ó máa ṣùgbọ́n ó máa egungun yẹn á tó kanra wọn á fa pain á fa ẹ̀fọ́rí á lọ á bọ̀ so nǹkan tó fà á láti investigate. èèyàn gbọ́dọ̀ túṣu désàlẹ̀ kòkò ká mọ tó fà gangan. bẹ́ẹ̀ni. kí wàá ní ìmọ̀ràn ṣé ìmọ̀ràn tẹ́ fún náà pé kí wọ́n ti lọ ṣe àyẹ̀wò sí. ok bí a torí wọ́n pè wọlé a lè kọ fún wọn ní free diagnosing. pé kí wọ́n yọjú sí ọ̀dọ̀ yín. yes free file opening ní ọ̀sẹ̀ yìí ni o tó bá ti kọjá ọ̀sẹ̀ yìí wọ́n sanwó. ẹ ṣe gan fún àǹfààní yẹn Miss Fúnmiláyọ̀ láti odò ọ̀nà àǹfààní ni wọ́n ti filẹ̀ yẹn tó bá tó àsìkò wọ́n máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iléeṣẹ́ wọn so ẹ máa yọjú sí wọn láti lè sọ àwọn ìgbésẹ̀ tẹ́ máa gbé wọn náà máa ṣí fáìlì fún yín lọ́fẹ̀ẹ́ nǹkan tó yẹ kẹ́ ẹ san bíi 20,000 fún pé ẹ ti ẹ̀ pè wọlé sórí ètò ìlera lọ́rọ̀ nìkan ní JTN wọn náà máa fún yín ní àǹfààní yẹn dókítà ẹ ṣe púpọ̀. ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí dádì tí wọ́n pè láti Olúyọ̀lé wọ́n ní ẹni ìran bàbá ní prostate pé prostate cancer náà ló pa bàbá àbí prostate enlargement fáwọn ọmọ bíi 5 náà àwọn ọmọ ìyàwó náà ti ń rí àpẹẹrẹ wọ́n wá béèrè àkọ́kọ́ pé ṣé èèyàn lè jogún prostate àti pé tó bá jẹ́ bẹ́ẹ̀ kí ni ìgbésẹ̀ tí àwọn ọmọ yẹn lè gbé láti má jẹ́ káwọn náà ti forí kó irú àìsàn bẹ́ẹ̀. all right ẹ ṣe ó ṣe jogún bá even àwọn tá a ti rí even patient náà ló máa sọ fúnra wa pé òun ló ṣe bàbá òun àbí báyìí so ó ṣe jogún bá and to prevent prostate problems maintain healthy weight ká má jẹ sanra jù ká try láti máa ṣe exercise ká jẹun níwọ̀ntúnwọ̀nsì ká ṣe balanced diet limit red meat àwọn processed food dídíndín bí ọ̀rọ̀ Dámilọ́lá Adétúnjì á ní condiment. so àwọn nǹkan yẹn ní kírú àwọn ẹni yẹn. high fat dairy instead eat more fruit vegetables àwọn kìíní jẹ́ dá fún prostate walnut àsálà tomato ó dá fún prostate gan very very good even some of the natural medicine Ayurvedic TCM jamu àwọn oògùn Indonesia and all that àsálà wà náà active ingredient tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ní tó fi ṣe ìṣètò ìtàn yẹn á já geere bẹ́ẹ̀ ní tó lo tamsulosin. so pé kí wọ́n ṣàkọ́ kí wọ́n ṣe àwọn nǹkan tẹ̀ ṣàṣíwájú yẹn. kí wọ́n ṣe exercise. bó tó bá yẹ kí wọ́n ti wá ń rí àpẹẹrẹ yẹn nǹkan kí ni ìgbésẹ̀. tó bá wọ́n máa lọ ṣàyẹ̀wò so tó bá ti ṣàyẹ̀wò test ẹ̀ wà tó máa ṣe ó ní bá ṣe ń ṣe àyẹ̀wò prostate aṣọ size aṣọ PSA ìyẹn náà the antigen test ìyẹn náà sọ ó ní range tó yẹ kó wà so tó bá jẹ́ range tó ti wà lámì àyẹ̀wò ni tó bá ti wá ṣe àyẹ̀wò nǹkan tó máa ṣe ò ń ṣe problem rárá ń ṣe ìṣòro. ẹ ṣe púpọ̀. láì ṣiṣẹ́ abẹ ewé ń jẹ́ ogun jẹ́ má ṣe lògùn without doctor's prescription mo tẹnumọ́. dókítà mo ti fẹ́ béèrè ìbéèrè yìí ó jẹ́ ìbéèrè apanilẹ́rìn inherited disease à ń jogún ilé à ń jogún ọkọ̀ à ń jogún owó inheritable disease tẹ̀ ń sọ yìí ṣé kì í ṣe pé ṣé kò ní í ṣe pẹ̀lú bóyá ọfà àbí torí ẹlòmíì lè máa ròyìn pé kíní ló pa bàbá òun ó ti òun náà ti ń rápẹ̀rẹ̀ ṣé ìṣe pé òrìṣà lé àwọn àbí kí lẹ rò sí ṣé kò ní í ṣe pẹ̀lú bóyá ó jẹ́ àbí ẹ̀yin onímọ̀ ìṣègùn ẹ̀gbọ́n kó lè rí bẹ́ẹ̀. ẹ ṣe òun náà a ti sọ earlier pé àwọn èèyàn mọ medical history family wọn tó tẹ́lẹ̀ gan-an family large family àwa pọ̀
bẹ́ẹ̀ ni sí gan ọgbẹ́ tí ń di my own business ìgbà ilẹ̀ yín bá àbúrò bàbá yín sọ̀rọ̀ gbẹ̀yìn. nǹkan àlùkò mójútó ọ̀rọ̀ ayé so bóyá tẹ bá máa pè wọ́n ní àkọ́kọ́ báyìí máa ń ṣẹlẹ̀ wọ́n ní àwọn èèyàn náà lè wọ́n pé dàbò òun náà ti ní o pé ìyẹn ni wọ́n máa fi mọ̀ pé ó ti wà ní family òun tó fi jẹ́ pé ṣáà ní hospital mélòó la ní tó ti wà more than tó ti wà láti gbà tí Nàìjíríà ti wà láti 1960 tó pé gbogbo family wọ́n ní rẹ́kọ̀dù wọn hospital mélòó tó pé electronic document management system tó bá ti tẹ̀ báyìí orúkọ gbogbo àgbẹ̀ gbogbo family á rí gbogbo àìsàn tó ń report láti 1960. àti ìdè level yẹn ń lò yìí. bẹ́ẹ̀ ni so nísìnyí ìbàjẹ́ tí ń bá lọ olórí ń jà fúnra wọn so ẹlòmíì tó ti ní problem tó jẹ́ pé ìwọ family mi wọ́n ti ní solution yẹn pé tó bá ti ń rí báyìí ohun kankan báyìí lọ́ọ́ máa lo bá anybody sọ̀rọ̀ kálukú ń jagun ara ẹ̀ and àwọn family mi mọ̀ tó yẹ pé okay bó tẹ̀ ṣe jẹ́ ìṣètò yìí prostate issues yìí lọ́ máa ní wọ́n ti ní ẹ̀rọ ẹ̀ tó ti ń lò over time and tó yẹ pé medically you just see the result being positive and being good ó ti yẹn bet interact bẹ anybody sọ̀rọ̀ how are you fine kò jẹ́ fine. tí nǹkan ò dẹ̀ lọ déédéé dókítà kí wàá ní àwọn ọ̀nà tá a lè gbà láti dènà àwọn àìsàn yìí àti àwọn ìgbé ayé tá a lè gbé lifestyle láti rí i pé àwọn nǹkan tá à ń sọ pé à ń jogún yìí téèyàn ò fi ní jogún ẹ̀ kí ni àwọn ìgbésẹ̀ téèyàn lè gbà àti àwọn lifestyle. ẹ ṣe púpọ̀ Ọpẹ́yẹmí Alálàdé. ẹ ṣe olóòtú àwọn ọ̀nà tá a lè fi dènà inheritable disease èyí tí a ń pè ní genetic disorder. lákọ̀ọ́kọ́ ó yẹ ká máa mọ medical history. ká ní àkọsílẹ̀ ti wà nípa àwọn àìsàn tó máa ń ṣẹlẹ̀. àwọn tó pé irú àwọn òbí wa àwọn nǹkan tó ti ṣe wọ́n àìsàn tó ti ṣe wọ́n àwọn òbí tiwọn náà grandparent àwọn nǹkan tó ti ṣe wọ́n tó téèyàn bá ti rí pé kínní ó ti follow trend ní tó pa ìyá bàbá òun náà ló pa ìyá so kéèyàn tètè mójútó ọ̀rọ̀ ara ẹ̀ tó bá ti ń rí pé even kó tó dípò rápẹ̀rẹ̀ gan kó ti tètè make sure pé òun ti tètè gba ilé ìwòsàn lọ láti lọ rí health care provider láti ṣàlàyé kéèyàn dẹ̀ rí another one ní ká máa undergo genetic counseling especially bóyá nípa téèyàn bá fẹ́ gbéyàwó àbí téèyàn bá fẹ́ ṣe ìgbéyàwó kéèyàn kọ́kọ́ ṣe counseling ṣẹmọ ní tó bá ti mọrú history tó wà ní family ẹ̀ á lè tó máa lọ fún genetic counseling wọ́n á lè béèrè pé òkè ṣé ẹ ní àìsàn kan àbí kan ní ẹbí yín ó ní ọkọ àtìyàwó wọ́n á lè ti mọ nǹkan tí wọ́n jọ fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ wọ́n á dẹ̀ lè cancel wọn bóyá risk wọ́n ṣe lè dènà ẹ̀ àwọn nǹkan tán lè ṣe láti má. ẹ jẹ́ ká gbé e. hello sir. ẹ kú ọ̀lẹ́ kí lórúkọ yín bó lẹ ti ń pè. ẹ kú ọ̀lẹ́ orúkọ mi ní ọ̀gbẹ́ni adéájú. ẹ káàbọ̀ sórí ètò sà. láti ìyàtọ̀ pọ̀tà. yes sir. mi ní ìbéèrè kankan mọ̀ kọ́ lọ́wọ́ atọ́kùn ètò àti dókítà wa fún ipa ìròyìn tó ń ṣe nínú ìgbésí ayé wa fún lẹ́kṣọ̀ fún ìtàmà ẹ̀dùkéètì wa ọlọ́run á sọ léègbé aṣọ́bí nílá ọlọ́run á dẹ̀ sọ agbára dókítà náà dẹ̀ sọ. àmín ẹ ṣé gan sà ẹ ṣé sà. ó yá ẹ tẹ̀síwájú. so bí mo ṣe ń sọ lọ́pẹ́ ka genetic counseling yẹn ó wà very important before marriage àbí téèyàn bá lóyún náà kéèyàn make sure pé òun lọ sí òun rí counselor láti counsel ẹ̀ láti sọ gbogbo àwọn nǹkan tó bá ti medical history tó bá ní nínú family wọn then ká make sure pé à ń mọ genotype wa a ti sọ̀rọ̀ nípa genotype náà rí ẹni tó jẹ́ AS àti AS pé wọ́n wà compatible so torí ní. mo mú ìgbà tá a fa sọ̀rọ̀ yẹn mo béèrè lọ́dọ̀ dókítà pé tí ìfẹ́ bá ti wá wọlé nǹkan tí ò ṣe ń yà. kò sí ìfẹ́ tí ò ṣe é yà torí tí ngbà tí ọmọ síkú sẹ́ẹ̀lì bá wọlé ìfẹ́ gan máa kúrò tí wàhálà. ẹ jẹ́ ká gbé hello. ẹ kúrọ̀lẹ́ máa kí lórúkọ yín ibo lẹ ti ń pè wá. ìyáàfin Ojútọ́lá ló ń pè láti Ìyágọ̀kú. ẹ káàbọ̀ sórí ètò ó tó jọ́ mẹ́ta mà. ìjọ kan pẹ̀lú ẹ.
ẹ ṣé gan. Yes ma. A dúpẹ́ lọ́wọ́ yín fún ètò ìrákúnlẹ̀ vital topic tẹ̀ ń gbé wá sórí ètò Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Ilé àwọn dókítà wa náà á máa tẹ̀síwájú. Àmín Ọlọ́run. Olúwa máa bá wọn ṣiṣẹ́ pọ̀. Ẹ ṣé gan ma. Ẹ ní ìbéèrè kankan fún dókítà wa? Rárá. Ẹ ṣé ma. Ẹ ṣé tẹ̀ ń gbádùn ìkànnì JDN. Ó yá ẹ tẹ̀síwájú. So ká make sure pé a mọ genotype kí ọkọ àti ìyàwó kan ṣe even ní counseling gan máa béèrè ṣé ẹ ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yín torí yẹn wọ́n mọ̀ pé ó wà very important láti dènà àìsàn sickle cell. Àwọn ẹlòmíì kẹ́ni wọ́n ti wà nínú trace bóyá ẹ̀gbọ́n nínú obìnrin ó lè jẹ́ pé bóyá ẹ̀gbọ́n ni àbí àbúrò ni ẹni tó bá ti rí crisis sickle cell kò ní gbàdúrà pé kóun gan wọnú ẹ̀ nítorí ìfẹ́. So another one ni pé ká attend the regular medical check-up ká make sure pé à ń ṣe àyẹ̀wò lóòrèkóòrè ká lọ máa yẹ ara wa wò especially tó bá ti jẹ́ pé medical history àwọn àìsàn kan ti wà nínú family ká lọ máa ṣe àyẹ̀wò ní ìgbà sí ìgbà so that a lè tó bá jẹ́ pé sign ti wà àbí nǹkan kan ti fẹ́ máa jẹyọ ń bẹ̀ wọ́n á ti tètè bí wọ́n á sì lè dènà ẹ̀ so kó má lè spread àbí kó má lè di nǹkan tí ó máa mẹ́mìí lọ. Lẹ́yìn ká oúnjẹ tá a máa jẹ náà oúnjẹ náà ṣe pàtàkì nínú well-being ènìyàn so ká make sure pé oúnjẹ tá à ń jẹ oúnjẹ tó balance ni ká láti dènà àìsàn àbí gbogbo àìsàn ṣá. Then exercise ká máa ṣe exercise dáadáa at least 30 minutes per day bá ṣe máa ń sọ náà nìyẹn 30 minutes ó lè jẹ́ àárọ̀ kùtùkùtù àbódé lè jẹ́ nírọ̀lẹ́ tí òòrùn ti lọ àbílẹ̀ àárọ̀ kùtùkùtù kóòrùn tó yọ so ọ̀nà méjì àsìkò méjì tá lè ṣe tó máa wà very effective òun náà nìyẹn. Then oògùn ká make sure pé a practice self medication láti sọ̀rọ̀ yẹn náà pa tẹ́lẹ̀ náà rè self medication ó ní bad side ẹ̀ so ká má go through. Hello. Hello, ẹ káàsán. Ẹ káàsán, kí lórúkọ yín ibo lẹ ti ń pè wá? Adétún ló ń pè láti Mọ́níyà. Ìbéèrè wo lẹ ní fún dókítà wa? Ẹ nípa prostate enlargement ẹ̀rìn afẹ́kán dára lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ju bí wọ́n ṣe sọ yẹn lọ dẹ́nu àwọn oògùn tí èèyàn lè máa lò stress tí èèyàn lè máa ṣàtàwọn oúnjẹ tí èèyàn lè jẹ. Pé kí wọ́n ti fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Ok, ẹ ṣé púpọ̀ mà. Yes sà. Má ṣe lògùn without doctor's prescription. Bóyá nítorí ẹ̀yin olólùfẹ́ wa ó ṣeé ṣe kó jẹ́ pé láìpẹ́ a ti máa gbé prostate cancer a ti máa gbé yẹ̀wò ìyẹn prostate enlargement ó ṣeé ṣe ká tún gbé yẹ̀wò lẹ́ẹ̀kan sí torí a ti gbé yẹ̀wò lórí ètò. ìyẹn dókítà ní bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ táyẹ̀ báyìí ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa tún gbé yẹ̀wò. Ó yá ẹ tẹ̀síwájú. So ká má practice self medication tí nǹkan bá ti ṣe wá àbí tá a bá ti ń rí àpẹẹrẹ a lọ sílé ìwòsàn oògùn tó bá ti fún wa ká lò lóyún láyé bó ṣe yẹ ká lò. Then ọtí mímu àwọn nǹkan yẹn ọtí mímu sìgá fífà gbogbo àwọn nǹkan yẹn ká yẹra fún torí gbogbo àwọn kinní yìí náà òun náà ló máa even tí kò bá fẹ́ tí ò bá ṣàìsàn gan lágọ̀ọ́ ara ó lè ṣokùnfà òun la ṣe máa ń sọ pé tá a bá yẹra fún gbogbo àwọn nǹkan yìí kò ní avenue láti wọnú àìsàn yìí ò ní wọ ní avenue láti wọ inú àgọ́ ara wa so téèyàn bá ti make sure pé à ń take a step gbogbo àwọn ìlànà tó wà nílẹ̀ tá a bá ń take tá a dẹ̀ ń lọ sílé ìwòsàn tá à ń ṣàyẹ̀wò dáadáa tá a dẹ̀ ń ṣe oúnjẹ tó dáa and sleep well torí oorun náà wà very important. ó ti ṣe kókó. ó ṣe kókó ká dẹ̀ reduce the stress náà ó lè da hormone ó lè fa àìsàn tó hormone bá ti dàrú àìsàn máa wọlé so gbogbo àwọn nǹkan yẹn tá a bá ti make sure pé a ṣe bó ṣe yẹ kó rí àìsàn ò ní ráyè wọlé. èèyàn ní jogún àìsàn. èèyàn ní jogún àìsàn. ẹ ṣe púpọ̀. mo tẹnu mọ́ call on doctor's attention. dókítà àwọn àìsàn tá à ń sọ wípé èèyàn lè jogún yìí
ṣé téèyàn bá ti jogún ẹ̀ bá ó ti jogún tí ó mọ̀ bá lè àbí ó ṣe ń tọ́jú àbí yàn máa fomi lò tí ọlọ́jọ́ náà fi dé ni dókítà. ẹ ṣe ó depend lórí àìsàn definitely tó bá ti tètè mọ̀ àwọn ìtọ́jú lọ́tún lọ́sì tíyàn lè ṣe tí ò ní fi lè ṣọṣẹ́ ó wà and nípa àwọn àpẹẹrẹ àwọn nǹkan míì àwọn symptoms and causes àwọn nǹkan míì tíyàn lè máa rí Dámilọ́lá Adétúnjí kò fẹ́ mẹ́nuba àwọn mélòó kan. ó yá. ẹ ṣé sà. àwọn symptoms téèyàn lè máa rí ni frequent illnesses or infections, delayed growth and development in children, poor weight gain, chronic tiredness or weakness. pé a máa rẹ̀yàn gbogbo ìgbà. bẹ́ẹ̀ni persistent pain ara ríro nínú egungun joint pain. tí wọ́n bá ti ń rí èèyàn máa wọ́n pé àwọn genetic disorders nìyẹn. Easy bruising and prolonged bleeding, muscle weakness or difficulty walking. kéèyàn má lè rìn dáadáa kó máa rẹ̀yìn. ẹ ń sọ pé bóyá àwọn ọmọ kékeré àbí. Genetic àwọn àìsàn tí inherited diseases tí yàn jogún bá àwọn nǹkan tí o bá ti rí pé ó ń ṣèyàn àwọn àpẹẹrẹ muscle weakness apá gan ìyàn ò lè rìn dáadáa ìyàn wọ́n pé ó mà ṣe lágbájá rí ó ṣe ẹlòmíì lè ní ìgbà tí òun wà ní service kóun tó retire bí àwọn òbí bọ́ọ̀ náà ṣe ń ṣe nìyẹn ó ti wá mọ́ ọmọ obìnrin náà so irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. then vision or hearing problem èèyàn lè má rìn náà dáadáa or kó má lè gbọ́rọ̀ dáadáa. Learning difficulty or developmental delay, growth ẹnìyẹn ó lè reduce ó lè má tètè grow bó ṣe yẹ kó máa grow. Seizures in some conditions, shortness of breath kò ní lè mí dáadáa or heart problem, jaundice kójú máa yellow tàbí kára máa pale. kó máa bó. fún àfikún ní ìtẹ̀bẹ̀rẹ̀ pé ǹjẹ́ ó ṣe é tọ́jú torí ẹ̀ ló jẹ́ pé ní Nàìjíríà 1990 Nàìjíríà náà design healthcare fáwọn ọmọ tẹ́ pé tó bá yẹ pé òbí ò tẹ̀ ga ju 150 centimetre lọ ọmọ á lè ga òun ló fi dàbí pé nísìnyí ara àwọn ọmọ tó ń ga fíofíò ju àwọn òbí ẹ̀ lọ so Nàìjíríà náà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà so òun nítorí tó bá ti bí ọmọ tó jí bí rárá kò sí nǹkan tó fẹ́ fi nà án but with àwọn nǹkan ta nísìnyí òun ló ṣe jẹ́ pé kó máa gba àwọn abẹ́rẹ́ tó bá ní kó gbà tó bá ti bí ọmọ kó máa gbà láti dènà kòkòrò àìsàn àti nǹkan tó máa ń sàn. ẹ sọ pé fún àwọn aláboyún gbà tí wọ́n bá wà ní oyún pé àwọn nǹkan tó bá ní kó ṣe. àti pé tó bá ti bí ọmọ abẹ́rẹ́ tó máa gbà ní oṣù mẹ́ta oṣù mẹ́fà. bẹ́ẹ̀ ni tó bá ní fún tọ́jú o vitamin o bí oṣù mẹ́fà kó máa gbà bó ṣe ní kó gbà ìjọba ti ṣètò ẹ̀ tẹ́ bá rí ó yàtọ̀ sí àwọn ìlú mi even in West Africa and Africa so Nigeria ń ṣe dáadáa nípa yẹn òun ló fi jẹ́ pé tẹ́ bá wẹ̀ ẹ́ nípa ẹ̀ga ju dáàdì yín lọ. dókítà ṣe rí dáàdì mi rí ni. dókítà mo fẹ́ kẹ́ fún àwọn èèyàn wa ní ẹ kò sọ ọ̀rọ̀ mẹ́ta péré tí wọ́n lè dì mú pé kàn fi lè ṣe oúnjẹ àìmúra ilé pé nínú nǹkan tí mo gbọ́ lónìí bí ìmọ̀ràn bíi mẹ́ta àbí ẹyọ kan àbí mẹ́ta. ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò ẹ jẹ́ ká máa ṣe bá ṣe máa ń sọ hospital tó wà lára yín ẹ fẹsẹ̀ yín rìn lọ kó má dín pọ́ máa gbé yín lọ. kó fẹsẹ̀ wọn rìn lọ kó má dín pọ́ máa gbé yàn lọ. ó yẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọlé iṣẹ́ yín ká máa dágbére fún tọ̀sẹ̀ yìí. 081 45 75 9019. ẹ tún pè lẹ́ẹ̀kan sí. 081 45 75 9019. òun lẹ ti gbọ́ yẹn dókítà ní pé ká fẹsẹ̀ wa rìn lọ ilé ìwòsàn kó má di pé wọ́n ò gbé wa lọ ilé ìwòsàn. fún gbogbo àwọn tó wà nílé ìwòsàn lágbára Ọlọ́run gbogbo yín ẹsẹ̀ yín lẹ́ fi rìn kúrò ńbẹ̀. àwọn tó bá sì ń tọ́jú ara wọn lágbára Ọlọ́run ẹ dìde fúnra yín àní gbọ́bi sí ẹ̀ní gbọ́bi sèmi náà. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tòní gbogbo àwọn tí wọ́n pè wọlé ẹ ṣé gan ọ̀gbẹ́ni Adéagbó Mrs Mojísọ́lá ẹ̀yin náà ẹ ṣé gan Mrs Adétóun láti Ọ̀jọ́ ẹ ṣé gan
Mrs Funmilayo ẹ̀yin náà ẹ ṣé gan. Dádì wa láti Olúyọ̀lé ẹ̀yin náà ẹ ṣé púpọ̀. Gbogbo àwọn tí wọ́n comment lórí Facebook wa ẹ ṣé o. Adékúnlé Dèrè Sport ẹ ṣé. Lórúkọ amójú ẹ̀rọ mi tá a jọ pòpọ̀ fún tòní. Ọlámídé Fáwẹ́mìmọ̀ Àṣàkẹ́ ìkànnì JDN. Lórúkọ àwọn èèyàn wa tó wà ní social media platform tẹ́ fi ń rí wa wò káàkiri àgbáláyé. Abíọ́dún Samson àti tó ṣe ìrànlọ́wọ́ rẹ̀ Habib ẹ ṣé púpọ̀. Lórúkọ àwọn tó wà nídìí ẹ̀rọ alátagbà wa Káyọ̀dé Ọláwuyì àti Big Ben Fadépẹ̀. Lórúkọ olóòtú ètò mi tó ti jẹ́ ọ̀gá àgbà tó mójútó ètò tó ń wọlé tó ń jáde ní ìkànnì yìí, ìyá wa AISHAT OYEDELE. Lórúkọ ọ̀gá wa tó mójútó eré ìdárayá àti ìròyìn ní ìkànnì yìí, ọ̀gá wa Ọlábọ̀dé Mákinwá. Àti lórúkọ ọ̀gá àgbà fún ìkànnì ọ̀gá wa Joy Akínlolú. Ó lè mi orí Adépètè Olúwagbénga fi ń dágbére fún tọ̀sẹ̀ yìí. Ohun àmúrelé tèmi máa fẹ́ sọ ni pé ẹ gbìyànjú kẹ́ ẹ fún oúnjẹ ṣògùn kẹ́ má bàa fi oògùn ṣe oúnjẹ. Títọ̀sẹ̀ tó ń bọ̀ tá a mọ pàdé fún àkọ́tún ètò ìlera lọ́rọ̀. Tèmi bá ti dìde ọ̀gá mi dáadáa Bíọ́lá Dánlá ní ògùn orí ètò lórí ètò Ìbàdàn kìnnú Áfíríkà. Ẹ má yí kúrò ń bẹ̀ o. Títọ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa pàdé eré àti àánú láàfin pàdé ó dàbọ̀. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ̀fọn tó gbòòrò àtúnlọ́wọ́ àwọn tó rẹ̀rọ.